in tí káàbù sọ ni ànábì gbé burúdà fún awambo ká tó parí ọ̀rọ̀ rẹ̀ jama'a bil-ikhtisari shadid nínú islami ìdájọ́ orin mẹ́ta ló pín sí in tí ànábì sí pẹ̀lú rẹ̀ àti tó parí ọ̀rọ̀ la fẹ́ clear nínú mẹ́tẹ̀ẹ̀ta ẹyọ kan ló múrí bọ́m̀bẹ̀ àkọ́kọ́ gbogbo orin tí wọ́n bá ti ń kọ tó jẹ́ wípé kò sí aburú nínú rẹ̀ wọ́n fi ń ròyìn Ọlọ́run wọ́n fi ń ròyìn Islamu wọ́n fi ń ròyìn Annabi ní ìròyìn tó bá kìtàbù àti súnnà mu kèése ìròyìn tí ó ṣe kí ni o tó ti kọjẹ́ ẹnu àlà kẹma pé ọwọ́ Annabi ní kọ́kọ́rọ́ lé ayé wà tó bá wù ó sí ìjọba wù ó tí àwọn ṣe ìntàn sọkọrùn kèé sọ̀rọ̀ kọ̀rọ̀ gbogbo orún tẹ́ni yìí ń sọ ọ̀rọ̀ ní sọ irú eléyùn tàbí wọ́n fi ń sọ ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ rí káwọn èèyàn ó lè fi kẹ́kọ̀ọ́ pé sọ́lọ́n ti làyìn báyìí ẹ̀pọ̀ ní stigfaru ẹ̀yìn Maria ilébóde wá mọ́sálásí kọ́dẹ̀ lè lọ yídì lásìkò okòrò ọsàn fi ń ọ̀ràn wà létí àwọn èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ nǹkan mí wọ̀nwọ̀n ọba tó rán wà létí ìbáhùn àbẹ́yàn fi ń sọ̀rọ̀ nípa kéèyàn ó máa tọ́jú ìyá kí ó máa tọ́jú bàbá rẹ̀ àbẹ́yàn fi ń sọ̀rọ̀ nípa kéèyàn ó máa tọ́jú ìyàwó rẹ̀ kí ìyàwó náà máa gbọ́ ọ̀rọ̀ sọkọ rẹ̀ lẹ́nu gbogbo ń tàà sámà ń dáadáa wọ́n wá fi ń kọrin ojú kanù ojú kejì ó ní ìdàkejì ń tàà sọ yìí kí wọ́n máa kọrin burúkú wọ́n máa forin ròyìn owó obe wọ́n máa forin sọ̀rọ̀ sọkúsọ wọ́n máa forin bú ẹ̀sìn Ọlọ́run wọ́n máa fi orin yìn ọtí wọ́n máa fi orin sọ pé àlálì ní zina kí wọ́n sáà mọ́ forin tako tọ́lọ́n tàbí nkẹ́kẹ́ tí ọ̀dá lẹ́nu wọ́n mọ̀ forin sọ ìdákejì nù ìkíní ìkejì wọ́n wà lúlù sí àkọ́kọ́ halali nínú Islam àkọ́kọ́ tààsọ̀ halali ni ẹ̀kejì haramu ni ìdájọ́ kanú ìdájọ́ kejì orin irú ẹ̀ ń tàà sọ wípé ọjẹ́dà kejì tẹ̀kẹ́ tí ń kọ́ǹkọ̀ kúkọ́n tó jọ ní burúkú wọ́n bá tún lùlù sí ó tún ti di wàhálà nù wàhálà haramu ní tẹ́lẹ̀ gẹ́gẹ́ lórin tẹ́lẹ̀ wọ́n tún wá fi kí ni o haramu wọ́n tún fi ń sìn lọ sínú náà bí ẹni tí ń mu ọtí lọ́sàn àwẹ̀ ní tún wá ń fọwọ́ sí mú tíhun tí tàkọ̀kọ́ wá ń kọ́ tàkọ̀kọ́ yìí wọ́n fi yìn lọ wọ́n fi sọ ìsìlámù ní ẹbá tún lùlù sí alátù tẹ̀ngìm gbogbo tí ma ń rin ara ní jàkín kọ́dàkọ̀ jẹ́ fèèrè alátù tẹ̀ngìm náà ni alátù mìíràn alátù tẹ̀ngìm kọjẹ́ jìta gòjé gbogbo torí ọjẹ́ pátá tó bá tún ti wo èyí tàà sọ pé wọ́n fi ń ròyìn Ọlọ́run wọ́n fi ń ròyìn ìsìlámù wọ́n fi ń ròyìn sàsálàm ó náà di àrọ́ọ̀mù bìgọ́ ìrìhì nǹkan mí ìtọ́lọ wọnú rẹ̀ ó chẹ́njì ìdájọ́ rẹ̀ ó sọ di àrọ́ọ̀mù òun ni ogbó ibi tí nǹkan ti dàrú máwùn yà lójúnú wípé hàn ónú kẹ́nìkan wá sọ pé bàrí ó ní rọrùn wọ̀ wọ́n sásùkwá torí bàrí sáà Ọlọ́run fi dáyé ní bàrí ó ní rọrùn wọ̀ kí lọ́kà wa pẹ̀lú bàrí ó ní rọrùn wọ̀ in tẹ́sìn Ọlọ́run sọ ìlà ń clear fúnra wa ó ní bọ́n ṣe wà ẹnu bàrí lóun tí àlámúnáṣírá ẹwọ ọ̀ràn burúkú àti pé ẹ̀mí èyàn àfá iná kẹta máa gbé sẹ́yìn mọ́ kí ó tó bá rí kùrì sí yíwà ní ẹ̀ láti ha tí ò ní gbàlára lórí wà bá ọ̀dá bẹ́ẹ̀ náà bá náà máa kí ó tí ọmọ kí ó bá rí ilẹ̀ àwọn o ní àkọ́kọ́ náà wọ́n èé fi Kùránì kọrin ọ̀ràn mí ìtọ̀ náà èèwọ̀ ni béèyàn bá ń wá òpin kọ́lọ̀ ó bínú sí kọ́mọ̀ fi Kùránì kọrin ìlú tí bàrí wá ń lù sí wọn ni ṣe ti gbọ́ òkìkí rẹ̀ ó ṣe kíníkà òkìkí kíníkà ìyá kan wá kíníkà ní kan bẹ̀rún kùn àmì kan bẹ̀rún lẹ́sàkà ìtàngbésẹ̀ ilé ẹ̀ṣọ́ kàkà ọ̀sàbùrún bẹ̀ kọlọ̀ yorin kó mẹ́ àti ogun tí ẹ lù sí kàn máa fẹ́nu sọ̀rọ̀ nígbà káàbùdé olùwò lómúlọ́ ó ń sàrò lómúlọ́ gbogbo gbàtà bá ti ń kọ orin
tí ó mú nǹkan burúkú kankan lọ tó jẹ́ ẹ̀sẹ̀ la fi ń ròyìn tó jẹ́ dáadáa la fi ń sọ tí inú ọ̀bá tí ẹ wọ́ kọ̀sá burú ń bẹ̀ táà sì máa jó torí pé jẹ́mọ́ ẹ máa wo ìkà tí ẹ ń ṣe fún wa o tí wọ́n bá wá fẹ́ pákéjì ọ̀rọ̀ kò sẹ́n tí ó wù tegbòtegbò bá ṣe ń sọ yìí yà ní kẹ́ẹ̀ẹ́ àwọn bí ẹjẹ́ kí èsàrà pẹ̀lú wọn kọ́mọ́ wà ní lọ́gbó Ànábì bú olórin lẹ́wù rẹ̀ ṣebí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nú irú olórin wo oríwo lọ́kọ́ naam bàmọ́rọ̀ làárọ̀ bí wọ́n ìdáwáká ọwá di jọ́kì ní tafsiri wọ́n sọ̀rọ̀ pé àwọn àfá àwọn jọun pé tí wọ́n bá ṣewáṣì tó bá táwọn èèyàn ọ̀gbọ̀ tí ó wá sú wọ́n wà máa sọ pé típo in tí wọ́n bá tún máa fi sọ̀rọ̀ òdì wọ́n ní wèé pé ẹmọ̀ wọ́n náà wèé sọ bẹ́ẹ̀ wọ́n bá tún máa ṣàdúà àwí fún wọn títí tí wọ́n láwọn ò ní gbọ́ àsọ fún wọn títí tí wọ́n láwọn ò ní gbà báwí fún wọn bí wọ́n fẹ́ o kásàdúrà fún wọn báwí fún wọn bí wọ́n gbà o kásàdúrà fún wọn Rabbana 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 al-a'la Rabbana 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 al-a'la mẹ́mà jẹ́ wọn ọba ìgbọ́ dọ́dọ̀ rẹ̀ Olúwa kò sí aburú eléyìn ṣùgbọ́n tẹ́nìkan bá bọ́ọ̀ta ń bẹ̀rún kọ́dà kọ̀ jẹ́ pé agolo ọ̀dà ló mú àbágolo bọ́nfìtà tí lù nǹkan sí in tó sọ́dà rọ́mù nìyẹn nítorí in tó wọ́ yẹn in lọ́sọ́dì àrọ́mù ẹ̀sìn tánàbì mú wáyìí wà lẹ́ẹ̀sìn rẹ̀ ni ẹ̀sìn rọrùn ni ẹ má dàmú wá ìrọ́lẹ̀ ń pa ó ṣé wọn òkúrú náà wà pẹ́dà nàbí nígbà ọ̀fẹ́ wọ Mádínà ṣe ń pẹ́ tọ̀lá alìbádírú alayna min thaniyati liwada'i wajaba shukuru alayna ma da'a lillahi da'i tọ̀lá annúrú limubini ila akhiri orin wallahi alladhi rafa'a as-samawati bi ghayri amadin wọn ọkọrin pẹ̀dí annabi wallahi alladhi la ilaha illa hu kọ fẹsẹ̀ múlẹ̀ bèèlé pé wọ́n wá kólù tẹ̀lé pé ànàbí fẹ́ wọ Mẹ̀dínà o ẹ̀nà ní ẹ́ tòótọ́ ànàbí ò lè kọ̀ fún ẹmọ́ wọ́n wà wí kankan ànàbí ò lè kọ̀ fún sí àmà ara nǹkan tó fẹ́ tó ṣe náà nú kọ́ wá sáré ma wá kọ́ndẹ̀mù jọ́nà lọ́n kí ní kó sẹ́kẹ́ wallahi wọn ọ̀kọ́ ní pàdánù sàṣálá ní ń bọ̀ láti Mẹ́kà ó fẹ́ wọ Mẹ̀dínà ẹmẹ́jì wọn tán wà gbogbo owó tó wá ní kẹsẹ̀ ti ìbàrí lé mọ́gbọ́mọ́ o Pasuma mọ́gbọ́mọ́ o iṣẹ́ olóore tá ń ṣe èwo ní á sọ pé wọ́n ti gbà nú rẹ̀ téèyàn ó tún wá dúó de pọ́fẹ́ fi sẹ́gbèsè bàrí kú ẹ̀ṣẹ̀ rẹ̀ ọba kú o àìlọ́ ọmọ wúrà kú ẹ̀ṣẹ̀ rẹ̀ tí wọ́n bá tún kú sínú Islam là ń sọ tí wọ́n ọba ṣẹbọ tí wọ́n wáwo tí wọ́n ọ̀nà ṣẹ́ẹ̀ta kí wọ́n ní ìdájọ́ olórin gbogbo olórin tó gbà pé orin tóhun ń kọ tóhun wá ń lùlù sí àrọ́mù ni pò kí ìlò ń tàn ìdájọ́ bí ìdájọ́ Sunday ti mú gbó ìdájọ́ ti ẹ̀ náà nù Sunday eléyìí Sunday ni àbí Sulaiman gangan ló kọ rẹ̀ ṣùgbọ́n Sunday ni àti àmàlà ìwà máa mú gbó ìsì ń kírun kò sì fi gbólẹ̀ ìjẹkújẹ ẹbú kanù ìṣe zina ìjàlè kò sì túbá ń bẹ̀ kó pé kọ́lọ̀un foríjìn kọ́ wá foríjìn tó tọ́kọ́lọ̀un foríjìn tó fi wá kú bẹ̀ bẹ́ẹ̀ ni ìdájọ́ olórin náà ṣùgbọ́n tó lórin bá gbà pé tó ń ṣe àlàálì ni gẹ́gẹ́ bí barista tàbẹ́lómìnà ṣe ń challenge àwọn èèyàn pé àwọn àfọ́ǹdà kí wọ́n kó tí àwọn wá ta ní sọ pé orin ọ̀dá kìníkan ti bẹ̀rẹ̀ kìníkan pàṣásùn ìgbàwo nítorí wípé fi nǹkan míì fọ nǹkan míì wọ́n fi number 1 fọ number 2 ayé wò lè máa o ni wọ́n in challenge ọlọ́run ó tọ́ ń kó nú ẹ̀sìn ọlọ́run nítorí wípé tẹ̀ṣìrú nìyẹn wà tẹ̀ṣìrú haqqun khalisun lillah agbọ́dọ̀ fi khalisu sí ìwọ̀ tẹ́nìkan ọ̀bọ̀lọ́n pín bẹ̀ o ní òfin Mósè ẹsẹ̀ báyìí ẹmẹ́sẹ̀ báyìí Ọlọ́run nìkan ló ní mánú ayé bẹ̀rẹ̀ Ọlọ́run kọ́ sí oní ṣẹ̀ríà kò fi lé ẹnìkankan lọ eléyìn ló di kèfèrí ṣùgbọ́n tó gbà pé àfà ẹmọ́wọ̀rí ìmìnà ẹjẹ́ kí mìíràn sọ òbèsèrè ṣe sọ ó ní tó bá ti lọ Mẹ́kà ohun ó fi palapàlá alẹ́ nǹkankan mo sì rí pé ọ̀rẹ́ pé ó ti gbà Islam padà pé kọ̀ọ̀kan ni kó ní mẹ́gbọ̀ tó ti lọ Mẹ́kà tó ní kọ́kọ́ sọ nígbàtí ó ti lọ ní ohun lè tètè lọ Mẹ́kà tó tó bá ti lọ Mẹ́kà òun fẹ́ lọ túbá ní òun ní kórin mọ́ ó ní ustaz òun náà ń gbà pé orin ọ̀dá ṣùgbọ́n gbogbo fara ìbalẹ̀ orin dá ìwọ lọ ń dà pọ̀ in tó ń lù sí ní ọ̀dá máa ròyìn Ọlọ́run máa sọ̀rọ̀ tọ̀ dá lẹ́nu orin dá àlàyé ló ṣe kí ni o ló bùkátà sí tí wọ́n bá ti lùlù sí kọ́dà wọn máa fi ròyìn Ọlọ́run wọ́n fi ròyìn àlìjánnà ó di àrọ́mù
wọ́n mọ́ lùlù sí kọ́ jẹ́ pé wìkúwì ní ń wí tí ń ròyìn abẹ́ obe tí wọ́n ròyìn ọtí tí ń ròyìn zina tí ń ròyìn wọ́nàwọ́nà irú eléyìí àbẹ́yàn ròyìn tẹ́tẹ́ kí a máa forí ròyìn tẹ́tẹ́ Èdùmàrè jẹ́ ńlá mẹ́jẹ ń kú Èdùmàrè mẹ́jẹ ń kú jẹ́ ńlá o tí ń kọ́ ń gbà kan tí wọ́n ní ẹwà máa ṣe kíní kan ní bíṣọ́ẹ̀sì eléyìn a ti di àrọ́mù kọ́nà wọ́n mọ́ lùlù sí tí wọ́n bá wá lùlù sí ó ti di ọ̀ràn nínú ọ̀ràn.